Oluwa to yin Kristana lo mi ni se yi o ma je a de ke ko se ori o ma je baba yo mi de lo ran mi ni se yi o ma je a de ke ko se ori o ma je baba yo mi kun lo ran mi ni se yi o ma je I beg you, agogo dun odun ojo yo ti yo o olubumi o mo ba odupe mo ba oyo oku odun oni odun ni emi re a se pupo dodon ni ami a se dumare ojo keji di logbon osu kejo ohun lati pese fun wo olubumi ko ma sojo bi be ni ku ranti o ti modu eyi je na o se mi dodon ni ami a se dumare olubumi o gbona ododun la rorogbo ododun ni o ododun la rausa ododun ni ododun la rogbo bi lori ate be ni o di dodon o ti sodun eyi o tu ba won se mi o di dodon ase ase wa baba yo mi de baba re lojo baba ayo oluwa ayo oluwa na nu baba yo mi kun eni loju baba re ni e fi le o olugun mi o ora ajo wa akoko se bipe na ti gbe bi olomo iwo lo ma loye romo bi eni ruba omo amoko bule eran je omo agba na tekun iwo lomo odo fi ode giri ku bi ojo tan ba nile tan ba loko o ma denu gbe yasu o ma ke sasa loju oloro bo loro ba gbo kini ba bo loro yo se o ma kere ma sojo omo ko mo lo sogun ma je nikan nu o ma wo legberin be ni egbe ndun egbe okukudun alaseju ni o fe ki omo mi bi mi gba lowo enikeni omo ologbon dori eja mu omugo a si diru emi omo ologbon lo njo omo ran lo lu omo a ko won sile ta igbo ta imo omo a moko se bi irese olugun mi o ti sodun eyi na wa se temi ta ya tomo lati se ijumare olugun mi o ìbára pápá ńlá bẹ́tù ibi gìlọ̀gìlọ̀ là ń bá kòkò ìta gbangba làbẹ́wé ajílé kege àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ ikú kìí pẹta lójú ran jẹjẹ lọ́kọ́ gbó pípẹ́ pípẹ́ léwu sayọ́ ajá kìí já wọn lẹ́yìn ẹkùn ikú òjijò ní pa ọ́ òjòjò ní wàá sowó kó má lè nájà ojàre kókókó lára ọtá lè olúmú yìí wá máì tí ì lọ́nà jẹ́ sáré lọ sílé bàbá mi olùsà olúbùmí o okú ọjọ́ ìbí òní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ dandan ni bàbá yọ mí dé o bàbá yọ olúwa bàbá yọ mí kú o ti mọ́jú èyí jẹ náà o ṣe mi dandan ni ọkọ ìyá mi ẹlẹ́yinjú àánú olúwa tó yin kristana má gbádùn ayé rẹ lọ màmá ìwọ ló lọkọ rẹ mo bá ọyọ okú ọkú oríire ẹ̀mí á ṣe púpọ̀ dandan ni ọrọ̀ àjọ wa kókó
se bi be na gbe bi olomo olusa ma gbadu aye re lo omo agba lo tekun oni yaya sogun yaya omo apomo logun ma pedi omo elepo lata abata bomu bomu omo amoko bule ero ko je omo ayomo tekun omo amuna lo sugu ina sapa omo ale gogo je kan mu pedo omo le na luwo kana mo no gidi ela omo gbeso ni laka kunu bora omo ni soro oguro be omo ali ya boro gidiga eh olusa mo ti tele baba re o ti mo du eyi jena o se mi idodon ni ko be wa so pe be ni tani ko ye wi la te ko ba ko le ni e ta pe ba wi fun o wi pe eh aye o mo ba mi ko le ni omo won la kure omo won la kure oloye mekun ta ko ta bo omo won loja o sobi anoye be ni ori ki won nu si ba ki fi production be ni ta gbe kale si ilu eko ilu eko gangan lo wa happy birthday to you. Congratulations, Baba. Wow. But just show me. Yeah, yo. Oluwa toyi. Mama, wa le yi do anu. Aya olusa. Bẹni, iya wa. O se ba won se yi. Bẹni o. O tun se yi to bo dodo ni. Abi o. Mama mi, mi o ni wa oti laye. Abi ase ilu mami. Ala adu abi amo.